tó wọn ní ẹkú ilé ńlá kára lé ẹrì wá ńlá ṣèrò ọ̀nà Òkunlọ́lá àmọ́ ó moríbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè lónìí, ọba tó bọ bí orí, aláàfin àjọbọ, Ọlọ́run adẹ́dá, Ọlọ́run aṣẹ̀dá, ọba tó mẹ̀dá, ọba tó mọ̀gbẹ̀yìn ọ̀rọ̀, Ọlọ́run tó dín bẹ̀rẹ̀ tí ò ní bẹ̀rẹ̀, ọba tó mọ̀ òpin gbogbo tó ń gangan ò lópin, ọba tí èso lé tí èso ta tí èwọṣọ tí èrin òhò. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Mojúbà gbogbo ọba aládé jákèjádò ilẹ̀ Yorùbá, kàdé ọ̀pẹ lórí, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, àṣẹ ọ̀pẹ lẹ́nu, gbogbo olórí ó ṣiṣẹ́ ẹ̀bí, ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́ o, ìrùkẹ̀rẹ̀ ó jẹjẹjẹ yóò dókínni. Mo kí gbogbo àwọn ọrùn lẹ̀kẹ̀, gbogbo àwọn olóyè, mo ṣe kára ó lé o. Mo kí gbogbo jagunjagun, mo kí gbogbo aláwọ̀, mo kálàáfà, mo kẹ́yìn kan wòlíì. Mo kí gbogbo wa nílọ́kùnrin, mo kí wa nílòbìnrin. Ní iléeṣẹ́ Ìkòkò Àṣà TV níbo là ń lọ lónìí? Àṣà Yorùbá wo kí ni nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí? Ohun tí mo fẹ́ ká yẹ̀wò òun náà ni mo pè ní agogo. Kí ni mo pè? Agogo. Agogo ó jẹ́ ohun èlò àdáyébá kan nílẹ̀ Yorùbá. Agogo, àwọn alágbẹ̀dẹ Ògo ní máa ń rọ agogo. Irin ni wọ́n fi máa ń ṣe, tàbí ká sọ pé irin ni wọ́n fi rọ, torí rírọ ni wọ́n rọ agogo. Tí wọ́n bá rọ agogo bẹ́ẹ̀ tán, yóò ní ihò nínú, yóò sì ní ìrù níbi tí ẹni tí ó lù tó lè gbámú. Onírúurú agogo ló wà nílẹ̀ Yorùbá. Agogo tá a tiẹ̀ ń wí yìí gan ká tó máa lọ síbi ẹ̀yà tàbí irúfẹ́ agogo tó wà. Kò sírú àdánwò tó lè gbohùn lẹ́nu agogo. Yorùbá rárò jinlẹ̀ púpọ̀. Ráwọn òwe tí wọ́n mú jáde látara ago ni. Yorùbá ní ọ̀pá ò lè pa agogo. Ìyẹn ni pé ọ̀pá tá a fi ń lu ìbáà jẹrin ìbáà jẹgi kò lè pa agogo. Agogo ní ọ̀rẹ́ yín ọ̀pá. Iná fi lọ́pàá ń sókun agogo ń gbélé ayé. Yorùbá ní kogókogó ńlá gbóhùn agogo. Kàngẹ̀kàngẹ̀ là gbóhùn àjà. Bó ti wù kájà ò tóbi tó, kò lè lóhùn agogo lẹ́nu. Agogo. Yorùbá ní àìfàjà kéde ìlú. Agogo lọba fi kó wọn jọ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òwe pọ̀ tá a mú jáde láti inú agogo. Irúfẹ́ agogo wo tàbí oríṣi agogo wo ló wà? Agogo àkọ́kọ́, ẹ jẹ́ á mú níbi ti agogo àwọn babaláwo tá a pè lágogo Ifá. Onírúurú ohùn ní máa ń fọ̀ jáde. Gẹ́gẹ́ bí àmì ohùn tá a ní lórí ọ̀rọ̀, ohùn òkè, ohùn odò tá a mọ̀ lóhùn ìsàlẹ̀ àtohùn àárín. Bẹ́ẹ̀ ni irúfẹ́ agogo tán babaláwo máa ń lù. Wọ́n máa ń lù níbi ọdún wọn. Ní Yorùbá fi máa ń pòwe pé Ifá ò ní wọ gbódù ká má gbóhùn agogo. Nígbà tí àwọn babaláwo bá fẹ́ tẹ̀yàn fá tàbí wọ́n fẹ́ ṣẹ́fá fún èèyàn tí téèyàn fẹ́ wọ gbódù. Bí ìgbà tá a bá sọ pé wọ́n mú èèyàn lodò, wọ́n lọ ṣèrìbọmi fún. Dandan ni kágogo ó fọhùn níbẹ̀. Oríṣi agogo míì lágogo àwọn ọdẹ tá à ń pè lágogo ìdẹ̀gbẹ́. Ó ní wọ́n máa ń lù láti kíra wọn, láti pòwe, láti tara wọn lólobó. Béwu bá ń bọ̀, bí onígbó bá ń bẹ nígbó, tá a mọ̀ sógìdán, ó ti ní bí wọn ó ṣe lu ago arò. Tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọdẹ tó dẹ gbó dáadáa, láwọn ọdẹ tó dẹ ijù, wọ́n sọ fún yín pé ago arò wà. Ago arò yìí tí wọ́n bá ti lù nígbẹ́, ó ti ní bí wọ́n ṣe é lù ú. Gbogbo ọdẹ ó ti para mọ́. Ìyẹn ni wípé ẹranko abìjà kan ń bẹ nínú ìgbẹ́ lónìí o. Bọ́yá ọgbẹ́ ti bá, bọ́yá ìbọn ti bá tí ò kú tó ti gbìjà, kó ní kálukú ó lè túnra mú. Ni wọ́n fi lu irúfẹ́ agogo bẹ́ẹ̀. Agogo kan, ohun tó là ń pè ní àjà òrìṣà. Èyí ó ní àwọn olórìṣà máa ń mú lọ́wọ́ pàpà Ọlọ́bàtálá tàbí Ọlọ́ṣun. Nígbà tí wọ́n bá lọ pọnmi àjípọn, wọ́n máa lù láàárọ̀ láti ta gbogbo ẹni tí ń bẹ lọ́nà odò lólobó pé ẹ yàgò lọ́nà o, àjípọnmi ń bọ̀. Torí pé wọn ò gbọdọ̀ fọhùn sí. Bí wọ́n ti ẹ̀ fọhùn sí, kò gbọdọ̀ dá wọn lóhùn, kò gbọdọ̀ sọ̀rọ̀ lọ, kò sì gbọdọ̀ sọ̀rọ̀ tí ó fi dé. Yóò máa mi àjà òrìṣà yìí ni. Oríṣi ago kan nù. Ago etí ìlú ń bẹ, òun là ń pè ní ṣaworo. Là ń pè ṣaworo nílùú wa. Ṣaworo nílùú wa. Ìlú tí ò ní ṣaworo kì í ṣèlú gidi. Ṣaworo nílùú wa. Oríṣi agogo kan ní ṣaworo etí ìlú náà. Bákan náà, oríṣi agogo kan òun ni kolokolo tí wọ́n máa ń so májá lọ́rùn. Wọn alájà ò ní lọ kolokolo rẹ̀ gbélẹ̀, wọ́n máa dè májá lọ́rùn. Ẹyọ kan lòun. Àjà òrìṣà yóò lọ́mọ nínú ní ẹ́fílájà tí ò lọ́mọ nínú èbó ló ṣàṣọ̀rọ̀. Bí àwọn agogo ṣe lọ́nu. Agogo òkéde ìlú ń kọ́. Kéré o lónílé lálejò. Kábíyèsí ní wí fún yín. Oríṣi agogo kan nù. Ṣẹ́yìn náà wá rí pé agogo pọ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀tọ̀ lágogo èyí tá a máa ń lù nídìí ìlú níbi àwọn eléré o.
bóyá lórí ìtàgé, bóyá nílé ẹ̀kọ́, bóyá àwọn oníjó bí oníjùjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, alápàlà, oríṣi agogo kan nù. Iná fi ní agogo ni mí, n ò lóhùn òkè, ṣùgbọ́n ẹni tó bá fọ̀pá kàn mí yóò gbóhùn agogo. Kí wá ní ìwúlò agogo? Kí ni pàtàkì agogo? Ẹ jẹ́ á mẹ́nuba díẹ̀ ńbẹ̀ nítorí àkókò wa. Wọ́n á máa lu agogo yálà láti tààyàn lólobó tàbí láti kéde nǹkan, to disseminate information. Nígbà tí wọ́n bá fẹ́ kí àwọn aráàlú mọ nǹkan kan láyé àtijọ́, ọba ò ní kí akígbe ó lu agogo. Bóyá ẹbọ ń bẹ tá a ṣe ni o, bóyá orò ó gbòde ni o, bóyá nǹkan kan ó ṣẹlẹ̀ láàrin ìlú ni, bóyá ìpàdé ìlú wà ní gbọ̀ngàn tó bá fẹ́ báwọn èèyàn sọ. Agogo náà ni wọ́n fi kéde ìlú látijọ́ kó tó dìgbà tó làjú dé tí ohun gbogbo ti di rọrùn. Bákan náà, wọ́n á máa lu agogo nígbà tí wọ́n bá ń gbé ẹbọ tó le láti mú káwọn èèyàn yàgò lọ́nà wípé àìwò o. Kì í ṣe pé wọn èèwò, ṣùgbọ́n láti dọ́wọ̀ fẹ́ni tó ń gbé ẹbọ lọ. Ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ni tó rí, ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ni tí ń kígbe àìwò náà. Ṣùgbọ́n láti ta wọ́n lólobó pé ìṣẹ̀lẹ̀ pàtàkì kan ń ṣẹlẹ̀, ẹ kúrò lọ́nà, kẹ́nìyàn má bàa rí ìdíwọ́ kankan, kó má bàa kọsẹ̀, kó má bàa dẹbọnù lọ́nà. Wọ́n ó lù láti ta wọ́n lólobó, láti mú káwọn èèyàn yàgò lọ́nà. Wọ́n á máa lu agogo nígbà tí àwọn babaláwo, nígbà tí wọ́n bá fẹ́ ṣe òkú abàmì bí òkú abuké, òkú aláboyún tí wọ́n ń lọ inú gbòòrò, wọ́n á máa lu agogo láti mú káwọn èèyàn bìlà lójú ọ̀nà. Bákan náà, àwọn agogo tó wá jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n á máa fa ago ṣògùn. Àwọn babaláwo á máa fi ago ṣe ògùn. Bí ògùn orí ti wà tí wọ́n ń lo agogo fún, wọ́n ń lò fún ibi náà. Nígbà tí wọ́n bá parí iṣẹ́ sára ago, tí wọ́n ní kí wọ́n ó lù kí wọ́n pe ìṣẹ̀dá ẹnìkan bẹ̀, ibikíbi tó bá wà, wọ́n á ní Tatiwere ló bóyin làkòsí lóbílẹ̀. Abiyamọ ìpẹ́kun ọmọ ẹ̀kọ́ mọ́ Tatiwere pé lágbájá ọmọ lágbájá oníbi tó wà o, bá a ti ń lu ago yìí o, kẹ́lẹ̀dá rẹ̀ ń bi kíbi tó wà kó rọ̀ wá. Wọ́n á máa fi fa àyàn wá látẹ̀yìn odi. Wọ́n á máa lu agogo, wọ́n fi ń ṣe ògùn ohùn fáwọn tó ń kọrin, kóhùn wọn má bàa há. Wọ́n lè ṣe pákà parí iṣẹ́ sí tán, kẹ́ni kó máa fa ago yẹn mú mi láàárọ̀, tàbí kó máa lá oyin nínú rẹ̀, kóhùn rẹ̀ ó lè dùn létí ọmọ aráyé. Oríṣi ago kan nù. Irú ago bẹ́ẹ̀ yìí ṣe tí wọ́n ó gbé jáde inú ìyẹ̀wù wọn ni ó wà. Àwọn ago kan tún bẹ tó jẹ́ pé ìlò wọn ó tún yàtọ̀. Agogo òun náà ni aro tí wọ́n ń lù pọ̀ mọ́ lù ṣẹ̀kẹ̀rẹ̀ àti dùndún. Àwọn tí ń lù là ń pè ní aláro. Orífẹ́ ago kan nù. Sẹ́yìn náà wá rí pé ago tó wà nílẹ̀ Yorùbá pọ̀ gan ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa àjà gan, àjà òrìṣà póríṣì, tọbàtálá yàtọ̀, àdá Ògún yàtọ̀ tá à ń pè ní dé Ògún tí wọ́n rọ, tí wọ́n fi pàgbín nídìí Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwúlò ago pọ̀. Wọ́n á máa fi kéde, wọ́n á máa fi tààyàn lólobó, wọ́n á máa lù ú níbi àríyá. Tí wọ́n bá ń sọdún Ifá, dandan ni kí wọ́n lu ago nígbà wọ́n bá ń sùn yẹ̀rẹ̀, tí wọ́n máa jó sí ju agogo. Wọn ò tiẹ̀ nílùú ìlú míì sí, ago lásán ó ti tó babaláwo jó tí wọ́n bá ń lù. Ìwúlò ago bó ṣe rí nù. Tí wọ́n bá fẹ́ lé èèyàn burúkú láàrin ìlú, agogo ni wọ́n ó fi kéde. Iná fi ní ìlú òní tóbi kípa òrò ọmọ ká, wọ́n ó fòrò lérú ẹni bẹ́ẹ̀ kó ń lù. Ògbà agogo ni wọ́n ó fi kọ́kọ́ kéde wípé nǹkan báyọ̀ ṣẹlẹ̀ o. Àwọn ọdẹ tó ń ṣọdẹ a máa lu ago láti ta wá lólobó wípé ilẹ̀ ti ṣú, kálukú ó gbalé ẹ̀ lọ. Òun là ń pè ní kónlé ó gbélé. Ẹ̀yin náà wá wò pé Yorùbá rẹwà púpọ̀. Yorùbá ti ní àṣà tiwọn, àti ní ọ̀nà àgbà ṣe nǹkan káwọn òyìnbó tó dé, ká tó lérò pé ọ̀làjú táwọn mú wá, tá a mọ̀ pé ọ̀ràn ni wọ́n mú wá fún wa. Ẹ̀yin náà wo bí tá a bára wa dé lónìí, wo bí tá a ríra wa lónìí. Ọmọ Yorùbá a lè sọ èdè bàbá wa kọ́ dáńtọ́ lẹ́nu wa mọ́. A lè pèdè káfa kò mú òkun yọ mọ́. Ọmọ Yorùbá ò mọ̀ yàtọ̀ láàrin òwe, wọn ò mọ̀ yàtọ̀ láàrin àkànlò èdè. Ọmọ Yorùbá ò mọ̀ àwítúwé, wọn ò mọ̀ ẹ̀gọ́, wọn ò mọ̀ ẹnà. Sẹ́yìn náà wá rí pé nǹkan ti ṣe wá. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú, ẹ má jẹ́ èdè Yorùbá ó parun. Ẹ má jẹ́ èdè Yorùbá ó rèwàlẹ̀ àṣà. Àṣà Yorùbá ò yẹ kó kú. Olódùmarè yóò ràn wá lọ́wọ́ o. Tó Òkunlọ́lá mọ̀ yín náà ni o, ń sẹ̀rí wálé. Èmi a máa pè mí lọ́mọ orí là á pàtẹ aṣọ, ọrùn là á pàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Bèbè ìdí ni wọ́n pàtẹ ọmọ nílé bàbá mi tó bí mi lọ́mọ. Àwa lọmọ mo dijú kí n tó láṣọ ọ̀kan ò gbọ́dọ̀ jù kan. Bọ́kàn bá jù kan lọ́nà àtọ̀fà ogun ní kú wọn lóru. Ó dìgbà.